ṣe kábíyèsí adá ògbọ́n náà ti adá padà torí pé ìwọ náà ní alágbára kò fún wa lórí ọ̀fẹ́ ní àkókò àyàn torí pé ìwọ náà lọ́ba àwọn ọba ayérayé gba ọpẹ́ ọ̀sùn ìmọ́lẹ̀ gba ìyẹn ẹgbọ́n rẹ ní wákàtí arúgbó ọjọ́ òya bá wa sọ ẹgbọ́n rẹ mi nímọ̀ òya bá wa sọ ẹgbọ́n rẹ láti tú àṣírí ìkọ̀kọ̀ láti bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ arúgbó ọjọ́ òya fọ̀njà Ọlọ́run yá kún fún agbára. Ọjọ́ yá kún fún agbára. Ọ̀tún agbára ìmọ̀ yá gbé wọ̀. Agbára ìmọ̀ yá gbé wọ̀. Ẹja ṣàmìyẹ dáadáa. Ìmọ̀ yá mú wọ bẹ̀rẹ̀. Ìránṣẹ́ ìwọ yàrá ìjìnlẹ̀ lọ. Ètò tó àṣírí ìkọ̀kọ̀. Ètò tó àṣírí ògùn ayé wa. Arúgbó ọjọ́ ó yá mú wọ bẹ̀rẹ̀. Ọmọ òun kéré òkè ó yá sisi àgbà. Ayé ọkọ̀ kọ̀ọ̀kan ó yá ṣiṣẹ́ àgbà. Ayé ìdílé kọ̀ọ̀kan ó yá ṣiṣẹ́ àgbà. Ayé ó yá fọ̀hún agbára. Agbára rẹ̀ hàn. Èyí ọlọ́gbọ̀. Jésù Olúwa wa. Ikú àfà ló di mọ̀tún àkómi ọ̀sẹ̀. Ẹja máa ṣe àmọ́ Owó àkómi àtẹ̀lé fọ́ọ̀mù. Mẹ́tún àkómi ọ̀sẹ̀ lọ́tẹ̀ fọ́ọ̀mù ìyẹ̀sẹ̀. Àtẹ̀kùn ọ̀sẹ̀ ni ẹjọ́. Ilé ìlú àtẹ̀kùn ọ̀sẹ̀ ni ẹjọ́ lóhùn. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀rí ọmọ. Mọ́tún ọ̀sẹ̀ dìlú àpò mẹ́tún àpò. Àmín. Ọmọ yín pátápátá. Èmi ti fọwọ́ agbára jù wọ́n. Ìlú àkọ́mọ́ àtẹ̀lé ọkọ́ sílẹ̀. Fa àrúbí àtẹ̀pọ̀ lóbi tù sí. Èmi ti tú wọn sílẹ̀ ní. Gbogbo ẹyin tó ń wò mí pátápátá ó mi tú ẹ̀kọ́ mi ẹsẹ̀. Èmi tó bá ní bàbá mi ní sọ. Fa àrúbí àtẹ̀pọ̀ ọ̀sẹ̀ ìgbà tó rẹ̀ dùn. Ìrírí ẹ̀wọ̀ kò ní kankan lọ́tí. Ń láwọn ọmọ yín yẹn èmi ti tú wọn sílẹ̀ pẹ̀lú àdúrà. Màlẹ́kà náà ti tú àwọn ọmọ wa sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára. Ìlú àkómi ẹsẹ̀ ní ọ̀sẹ̀. Ìgbà lóbi àtẹ̀. Mo tú ọmọ yẹn sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára. Wọ́n níbi tó di ọmọ yẹn mọ́, òun tú wọn sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára. Ìlú àjọ àtẹ̀kùn ló sọ̀rọ̀. Kíkà kọ́ ọ̀nà ìwà rẹ̀. Gbogbo àwọn tí wọ́n waṣọ dúdú fún. Wọ́n ní kó má lọ́nà àbáyọ. Àwọn tí wọ́n wọ aṣọ dúdú fún tó fi ṣiṣẹ́ pé kò sọ́nà àbáyọ nínú ayé wọn mọ́. Ọmọ ọdún tẹ̀tẹ̀ wọ́n tó ní. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin níbi tẹ́ bá wà ní. Wọ́n rígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tó bá ti ń gbóhùn màlẹ́kà yìí. Kọjá lọ síbẹ̀. Agbára Ọlọ́run kọjá lọ síbẹ̀ báyìí. Wọ́n bọ́ aṣọ dúdú yẹn dànù pẹ̀lú ọwọ́ iná agbára Ọlọ́run. Aṣọ dúdú yẹn wọ́n á ní ẹni yìí ló ṣe é. Wọ́n á ní àjẹ́lẹ́ni yẹn. Wọ́n ní wọ́n ní mọ̀ pé aṣọ dúdú tí ayé ti gbé wọ́n ni. Wọ́n ní ẹlòmíì kò tiẹ̀ ní tètè débi ògo ayé rẹ̀. Bákan máa rákòrò lójú kan ni. Kò ní débi ògo. Wọ́n ní aṣọ dúdú tó ti wọ̀ fún láti ojú oorun ni. Wọ́n ní ẹlòmíì ń jẹ oúnjẹ ojú oorun. Oríṣiríṣi oúnjẹ tí ẹnì wọ́n ń jẹ. Aṣọ dúdú tí wọ́n gbé wọ̀ ni. Lálọ́ tẹ̀kú ọ̀rọ̀ bí a tẹ̀kú ọ̀rọ̀. Ẹ̀mí àwọn wòlíì. Èmi wọ iná kọjá lọ. Wọ́n
ọwọ́ Ọlọ́run sọ pé òun rán iná kọjá lọ. Wọ́n fi ọwọ́ iná wọ́n fi bọ́ dànù lórúkọ Jésù. Màlẹ́kà ní ká wò ó. Ẹni tó bá mú ọ̀rọ̀ yìí ní yẹpẹrẹ tí ò ṣe àmì yẹn pẹ̀lú ìgbàgbọ́ dáadáa. Lórúkọ Jésù ò ní forí rogo lójú. Lórúkọ Jésù wọn ò ní gbódìdí ọmọ lọ́wọ́. Torí pé oníyèméjì ò lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run o. Ó wò ó pé kí náà ń ṣe yìí. Ẹ̀mí yẹ̀yẹ́ ni. Ó ní torí nǹkan tó fẹ́ gbà ni, torí nǹkan tó fẹ́ jẹ ni. Òun náà fi ń dọ́gbọ̀n. Ẹni yẹn. Lórí lórí aṣọ dúdú yẹn ni màláìka tún padà sí. Ọwọ́ Ọlọ́run sọ pé òun ti lọ rí. Láti orí dé sàlẹ̀ ni wọ́n gbé wọ̀ ọ́. Ṣebí tó bá ríran rírú ènìyàn tó jẹ́ ni. Ojú oorun náà mọ̀ ti gbé wọ̀ ọ́. Báwo ló ṣe bá fẹ́ tẹ̀síwájú níbi iṣẹ́ ní gbogbo ọ̀nà lójú ayé? Ó wá láyé ló ṣe ẹ̀. Ohun tí wọ́n gbé wọ̀ láti ojú oorun yẹn ló ń ṣiṣẹ́. Ẹni tó bá gbọ́n. Lẹ́yìn tó bá gba ìtúsílẹ̀ yìí tán. Má ṣe jà o. Torí màlẹ́kà sọ pé òun ń wò jà báyìí. Gbogbo etí tó ń gbà tó tún ojú tó ń wo màlẹ́kà yìí. Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹni tí Ọlọ́run bá fi ọwọ́ agbára tú sílẹ̀. Àwọn tó gbógun yẹn wọ́n tún dìde láti rán nǹkan míì wọlé. Ìdí nìyí tó ṣe fẹ́ fi ìdàgbàre yẹn. Wọ́n á ní kó máa kọ̀ntínú pẹ̀lú ogun yẹn. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ fún èso tinú. Ẹ fi ọwọ́ kan di inú yín mú. Kẹ wá fi ọwọ́ kan sí ọyàn rẹ. Ìtúsílẹ̀ dé o. Ẹ wá yin Ọlọ́run láìpẹ́. Àjẹnú àkómọ sẹ̀kọ̀ ló fẹ́ràn jù. Túlá kọ̀ọ̀kan máa gbà tó. Mo fọwọ́ agbára náà tu ní sílẹ̀. Ó àmì. Ọ̀gá ni Ọlọ́run fi ọwọ́ agbára iná tú ọ sílẹ̀ náà. Má ṣe mí láàánú gidigidi. Ó ṣe màlẹ́kà yìí láàánú gidi gan. Ó ń ṣe gbogbo wọn ló gbàgbọ́. Bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbàgbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀dìdì ibi tí wọ́n dé ọmọ tó di ọ̀rọ̀ àti lóyún rẹ mọ́ yẹn. Kò jẹ́ kí etí rẹ ó ṣì. Màtúwárì kànáà. Gbogbo àwọn àgọ́ ara rẹ yẹn. Tí ò jẹ́ kí ọmọ dúró nínú rẹ. Ọwọ́ Ọlọ́run fọ ibẹ̀ mọ́. Àfi ẹni tó bá lè rí afẹ́fẹ́ gbámú o. Ta ló fẹ́ ṣe ibẹ̀ tí ò ní jẹ iyọ̀ láì ṣe pọ́nyán àwẹ̀ funfun fún? Lẹ́yìn ìgbà tí ènìyàn bá jẹun tán. Ṣé tẹ́ ẹ bá jẹun tán tí ẹ bá mú mi sára yín lè balẹ̀? Ṣé tí ẹ bá jẹun tẹ́ ẹ mú mi sára èèyàn lè balẹ̀?
àbí tómi bá kanlẹ̀ ní sí ṣé kò ní nípa. ṣé tí omi bá kanlẹ̀ ṣé kò kí ń nípa lórí ilẹ̀ ni ẹ dáhùn. wọ́n rọ́ kò ní àṣọ olú ẹsẹ̀ kò mọ̀ tọ́dúbà. gbogbo ọwọ́ tó ń ṣe ní. gbogbo ọwọ́ kọ́wọ́ tá a bí nínú obìnrin tó ń ṣe wá. àdàbí tí ò bá jẹyọ. àdàbí tí ò bá mu omi. àdàbí tó bá lè gba afẹ́fẹ́ mú. ni wọ́n lè rí wọn ṣe o. wọ́n ní màgbà tí ò bá sí ẹ̀dá tàbí nínú obìnrin tó lè ṣe ohun mẹ́ta yìí. gbogbo ẹni tó bá dúró láti ṣe ọ́ yóò máa kú dànù náà. ìwọ tó wá bí àbíkú ọmọ ni. tó jẹ́ pé tó bá ti bí báyìí lò ó kó mọ́lẹ̀. lára sága ayérayé o. ibi tó bá jáde lọ́wọ́ nínú ẹbí tó bá wá dé lẹ́yìn èyí ẹni tó ń sunkún tó tún pè lémèrè. wọn mọ̀ wípé àwọn ọmọ ló ń gbọmọ lọ́wọ́ ẹ̀. àwọn ọmọ pé agbára kan ló ń gbọmọ lọ́wọ́ irú ènìyàn bẹ́ẹ̀. wọ́n á wá ní èmèrè ní ọmọ yẹn. lọ́rọ̀ tẹkùmọ̀ rọ́bì gbogbo ẹ̀yìn kẹ́ni. ẹnikẹ́ni ọ̀rọ̀ yìí ń bá wí. èyí tí ọ̀rọ̀ yìí bá wí yálà níbí tàbí lórí afẹ́fẹ́. ìṣẹ̀dá rẹ mú. gbọ́ ọwọ́ méjèèjì gbé ìṣẹ̀dá rẹ mú. òní kí wọ́n má ṣe rí àbíkú ọmọ. pé kó olúwa má jẹ́ rí àbíkú ọmọ mọ́. tó o bá lè fìgbàgbọ́ ṣe léyìí. wàá dúpẹ́ lẹ́yìn oṣù mẹ́sàn-án lónìí lórúkọ Jésù. irú àtẹ̀kọ́ àlùmí àtẹ̀kọ́ àlùmí. àbọ̀ olóyún ni èmi fẹ́ sọ. tàbí ìwọ tó lóyún. tó yẹ pé ọ̀rẹ́ inú ẹni wọ́n fẹ́ fi dì ọ́. tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu rẹ ni wọ́n fẹ́ mú láti fi dì ọ́. wọ́n ní fúlẹ́ńgẹ́ rẹ̀ ti ń pọ̀ jù. wọ́n á ní sóhun nìkan ni. ó gbá ọmọ yẹn mú nínú. gbọ́ fọwọ́ méjèèjì gba oyún ọlẹ̀ ọmọ inú rẹ yẹn mú. sọ pé ọmọ tó ń bọ̀ yìí oríire ò gbọ́dọ̀ gbàbọ̀dé bí. màlẹ́ka ní kò fi ọwọ́ méjèèjì gba oyún inú rẹ yẹn mú. pé ọmọ tó ń bọ̀ yìí fún èmi àti ọmọ inú mi orí wọn ò gbọ́dọ̀ gbàbọ̀dé. kárọ̀ àtẹ̀kọ́ ló bí ẹ̀rọ àdúrádà àbí wọ́n gbé mi lọ wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún mi. tàbí pé wọ́n wá gbé ọ wọ́n sọ pé iṣẹ́ abẹ lọ́kàn lórí ayé rẹ. màlẹ́ka ní wò ó. kò ní rí iṣẹ́ abẹ mọ́ láyé rẹ. ó fún iṣẹ́ abẹ ó sọ agbára nù lórí ayé rẹ. kárọ̀ àtẹ̀kọ́ ló bí ẹ̀rọ gbọ̀dọ̀ ìbúrárá ìyá kàmítán ìbúrákọ́ àtẹ̀kọ́ àlùbáríwátì ìbúrákọ́ mọ́ àtẹ̀kọ́ àlùbátìpá lọ́nà mírọ́kù má tẹ̀kọ́ tó ní ìfà lẹ́tà operation fire. màlẹ́ka ní ọ̀run fọ lẹ́tà operation yẹn ya lórí ayé rẹ. lẹ́ni tó ń wá ibùjókòó ni mo fẹ́ sọ. ìwọ tiẹ̀ wá ń wá ibùjókòó ìrọ̀rùn ni o ti ṣe ní ọkọ. wọ́n ní ó ti ṣe é ṣe lórúkọ Jésù. wọ́n ló tẹ̀ tí ń pè ìyá tó bí lájẹ́. màlẹ́ka ní wo. ibi tí ibùjókòó ẹ wà lọ́wọ́lọ́wọ́. ibi tí ibùjókòó ìrọ̀rùn yẹn wà yẹn. inú àti agbára mo gbà padà. màlẹ́ka ní ọ̀run fi ọwọ́ iná gbà padà fún ọ náà. màlẹ́ka ní wọn ò ní fi ibùjókòó dà ọ́ láàmú. ó yá fi ẹnu ọ̀la rẹ sọ pé èyí tẹ̀ ṣe nínú ayé mi tó jẹ́ rẹ̀. gbogbo ẹni tó fi ibùjókòó dà mí láàmú. tí wọ́n wá wọ ibùjókòó mi ní aṣọ dúdú. ẹ ya wèrè lójú ẹsẹ̀.
ìdàkejì o. ẹni tó ń wọ́ ọkọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ ń wá ọkọ fún ara rẹ báyìí. Ìjẹ́ kó rọ́kọ fún. Ayé ọ̀mọ̀jọ rọ́kọ fẹ́. Nínú ibi tí wọ́n gbé ẹ pamọ́ sí. Màlẹ́kà níbi tó ń gbé ọ pamọ́ sí yẹn. Tí o fi rọ́kọ tiẹ̀. Tí ìwọ ò fi rí ọkọ tirẹ̀. Mo fọwọ́ agbára fẹ́ jáde. Ọwọ́ agbára fẹ́ jáde. Ọwọ́ àṣẹ. Ọwọ́ àṣẹ náà fà ọ́ jáde. Ọwọ́ Ọlọ́run fà ọ́ jáde. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò kí ń bá wọn ròde ìbànújẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò ń bá wọn rè òde ìbànújẹ́. Kò kí ń pohùn má gbogbo lẹ́nu. Kò sí ẹ̀dá tó lè pohùn má gogo lẹ́nu. Níbi tí wọ́n lọ fi ẹ́ há. Ibi tí ayé fi ọ́ yẹn. Ní òní lọ́kọ tó tẹ̀. Tó ní ò ní rí ọkọ gidi. Àfàwọn ọkọ tí ó bá ìṣẹ̀dá rẹ̀. Àyàfi ọkọ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Wọ́n ń gbé wá síwájú. Òun náà ń gbé wá o. Mo ré dànù yìí. Ọwọ́ Ọlọ́run rí ẹ dànù. Kọjá lọ síbi tí wọ́n fi ẹ́ pamọ́. Màlẹ́kà ní òun kọjá lọ báyìí síbi tó fi ọ́ pamọ́ sí o. Já ilẹ̀kùn yẹn pẹ̀lú ọwọ́. Pẹ̀lú agbára Ọlọ́run ó já ilẹ̀kùn bẹ̀ ó fọ́ títí. Àbí jígí tí wọ́n fi ń wo ògùn ayé yìí. Jígí tí wọ́n wá gbé kalẹ̀ tó fi ń wo ògùn ayé rẹ yẹn. Èyí tí wọ́n fi ń mọ́nítọ̀ ìrìnàjò ògùn ayé rẹ. Kọ́ jígí náà dànù pẹ̀lú ọwọ́ agbára. Jígí yẹn fọ́ dànù lónìí pẹ̀lú ọwọ́ agbára yẹn. Ní àbẹ̀wò aró níyẹ̀yẹ̀ ìbò ló tún ń lọ. Wọ́n ní ẹ̀rọ oníyẹ̀yẹ̀ ibo ló tún lọ. Orúkọ wọn máa bò wọ́n sọ̀rọ̀ níbi. Wọ́n ní ó rò pé òun fẹ́ gba promotion níbi iṣẹ́ ni. Lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń gbóhùn mi báyìí. Bóyá ìwọ ṣe ń wo Màlẹ́kà bí tàbí tó ń gbóhùn rẹ̀ lórí afẹ́fẹ́. Gbogbo jígí yẹn pátápátá. Màlẹ́kà ní gbogbo jígí ayé yẹn. Àfi tọ́wọ́ agbára ọba sí lórí ìtẹ́ yìí. Àyàfi tí ọwọ́ agbára Ọlọ́run àjíǹde ò bá sí lórí ìtẹ́ yìí. Àfi tí ó bá ń ṣe Ọlọ́run ló pe. Àyàfi tí ò bá ṣe Ọlọ́run ló pe pàṣípẹ̀ lórí òkè yìí nìkan o. Jígí yẹn mo fọ́ dànù. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run ló pè wọ́n, jígí yẹn ọ̀run fọ́. Àbẹ́ni tí wọ́n fẹ́ yín òróró sọ̀rọ̀ fún òkú. Wọ́n ní ẹnìkan wà bẹ́ẹ̀ yẹn, ẹyin òróró ni wọ́n fi ń bá ìṣẹ̀dá rẹ sọ̀rọ̀. Pé kí ìṣẹ̀dá rẹ̀ máa ṣe lọ sókè. Pé kí ìṣẹ̀dá rẹ mọ́ lọ sókè kó mọ́ tẹ̀síwájú. Kó máa jábọ́. Pé kí wọ́n ṣàjábọ́ ni. Onímọ̀ sọ lórúkọ tí bàbá. Màlẹ́kà sọ ní orúkọ ti bàbá, Sọ lórúkọ tí ní ọmọ. orúkọ ti ọmọ, Sọ lórúkọ tí ní orúkọ ti ẹ̀mí mímọ́. irú ẹ̀yìn òróró yẹn. Ẹyin òróró kẹ́yìn òróró yòówù kó jẹ́. Tí wọ́n ti sọ sí Ìyẹn ọ̀rọ̀ kọ̀rọ̀ tí wọ́n ti pa sọ. lórí kòkò yẹn. Ó yá olórí tó ní kó gbé. Fọ́ ẹ̀yìn ẹ̀ dànù. Ẹyin yẹn ọ̀run fọ́. Ẹni tí wọ́n fi àgbọn sọ̀rọ̀ òdì fún. Tàbí wọ́n fi àgàn sọ̀rọ̀ òdì sí ọ. Wọ́n fi àgbọn wọlé sọ. Tàbí wọ́n fi àgbọn wọ́n fi sọ̀rọ̀ òdì sí àṣẹ̀dá rẹ. Ṣẹ́ni tó má gbọ́n dání ṣó mọ̀rú omi tó wọ nínú àgbọn. Wọ́n ní sẹ́ni tó mú àgbọn yẹn dání sóhun gan mọrú omi tó wà bẹ́ẹ̀ àbọ́mọ bómi ṣe wọnú ẹ̀. Èdìdí yìí bá àwọn tó wà ní ìlú òkèèrè wí. Pàápàá ọ̀rọ̀ yìí, èdìdí ọ̀rọ̀ yìí fún àwọn tó wà ní ilẹ̀ òkè òkun ẹ̀yin tẹ́ wà láàbùrọ̀dù ẹ̀yin gan lẹ́ni mẹ́sẹ̀gì sàmà. Wọ́n ti fi àgbọn yẹn ṣiṣẹ́. Wọ́n ní wọ́n ti fi àgbọn parí iṣẹ́ lórí ayé ẹnìkan sàmà. Wọ́n máa já wọn bọ́ lójijì. Pé lójijì wọ́n fẹ́ jábọ́. Gbogbo ibi tí wọ́n fi àgbọn ṣiṣẹ́ ló. Ibikíbi tí wọ́n lè fi àgbọn ṣiṣẹ́ dé lórí ilẹ̀ ayé yìí. Tìrìkìtà wọ́n kó bá Yes. ìdàlúwà kò má ti rí àgbọn yìí mo fọ́ lójijì. Màlẹ́kà ní ọwọ́ Ọlọ́run fọ́ àgbọn yìí dànù lórúkọ Jésù. Torí wọ́n sọ yìí pé kò wálé. Wọ́n ní àwọn sọ pé kò wálé. Ẹ jẹ́ ká fà á kó wálé. Ẹja fà wálé ojàre kó wálé. Ṣé mọ̀ pé ẹni tí wọ́n bá fà látọ̀hún yẹn. Ẹ mọ̀ pé ẹnikẹ́ni tó bá dẹ̀ ti fà. Ó lè pé mọ́. Ṣó máa pé mọ ẹja dáhùn. Kò lè bàlásì mọ́. Wọ́n fi àgbọn yẹn ṣiṣẹ́ dé. Gbogbo ibikíbi tó wá fi àgbọn yẹn ṣiṣẹ́ dé o. Wọ́n dúró akọ̀tọ́ lọ́bàárà ọ̀kọ̀dàdà tó rọ̀tì. Lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ pọ́ọ̀lù bẹ́ẹ̀ kọ̀ fọ̀rúfọ̀rú àpò máa tètè pọ́ lọ́wọ́. Bàbá.
ìrora tó má tẹ̀lé Jésù. mo fọ́ àgbọ̀n yẹn dànù. Ọ̀run fọ́ àgbọ̀n yẹn dànù. Ọ̀run fọ́ àgbọ̀n yẹn dànù. ìyẹn má tẹ̀síwájú nínú ògo. Ẹ máa tẹ̀síwájú nínú ògo. ó ṣe mí lánàá tẹ́ bá gbọ́ pé èèyàn lójijì ní Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá gbọ́ ikú ẹnikẹ́ni lójijì, má ṣe wọ́n ní pẹ̀lú wọ́n ní kẹ́ ẹ má tiẹ̀ lọ kí ẹni yẹn rárá. nǹkan tó ń fẹ́ ṣe fún ẹ ló gbàdé wọn. Iṣẹ́ ibi tó fẹ́ ṣe ló dà lé wọn lórí o. mo bá tẹ̀kọ́ alúgbàgbà fún ẹni tó wà lọ́hùn yẹn tí kò ríṣẹ́. Ìwọ tó wà nílùú òyìnbó tó ò ríṣẹ́ yẹn. ọwọ́ tó sìn mí lọ. Ọwọ́ tó sìn ọ́ lọ yẹn máa sọ pẹ̀lú bí Màlíkà ṣe sọ ọwọ́ tó sìn mí lọ. ó ní kémi má rí èrè mú bọ̀. Tó ní bí mo ṣe lọ ní kí n bọ̀ kí n má rí èrè mú bọ̀ wálé. mo rọ tẹ̀kọ́ rábìtì. tẹ̀kọ́ rábìtì ló kọ̀ jésù. rábà pàṣẹ rábàdà tẹ̀lé. gbogbo ẹni tó ń ṣiṣẹ́ yẹn Gbogbo ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ bí yẹn. lọ fàwé wọn yẹn. Ọ̀run fàwé wọn ya lórí ìgbà. lẹ́yìn sọ̀kalẹ̀ tèmi Lẹ́yìn ìsọ̀kalẹ̀ Màlíkà yìí, máa dúpẹ́. gbogbo ènìyàn ni ó dúpẹ́ lórúkọ Jésù. Àmì yẹn kéré. Lẹ́yìn ìsọ̀kalẹ̀ Màlíkà yìí, àti àwọn tá à ń wo àti etí tó ń gbọ́ lórúkọ Jésù gbogbo la ó dúpẹ́. tẹ̀ ń wáṣẹ́ Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ o, ẹ máa rí pé ẹ máa gbóhùn ayọ̀ ní. ẹ máa da lẹ́tà iyọ̀ láìpẹ́ yìí. ẹ̀kọ́ lẹ́tà yín sí Ibi tẹ́ ẹ ti kọ application sí yẹn tẹ́ ẹ ti lọ submit ẹ̀. tẹ̀dẹ́tẹ̀ níta kò dé mi. Tẹ́ ẹ wá wò ó pé ibi tí mo submit sí ibi mi sí ó máa ti sú mi wọn ò pè mí. òun máa pè é lẹ́nu. Láìpẹ́ láì jìnnà wọ́n wá pè ẹ́. bí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣòkòwò ní Àbí wọ́n ti ẹ̀ ń tajà ó ṣokòwò ni. bísínẹ́sì mi ò ní wọn. Okòwò ni òmò ní irun lórúkọ Jésù. wọ́n lọ fọ̀rọ̀ yín sí Gbogbo ibikíbi tí wọ́n fọ̀rọ̀ rẹ wẹ́lọ̀dé. tó ní fúlẹ́ńgé rẹ ti pè mí. Tó ní fúlégéfúlégé ti pọ̀jù sóhun nìkan ni. gbogbo owó tí wọ́n wà lọ gbélé bísínẹ́sì yín Gbogbo owó kọ́wọ́ tó ń gbélé iṣẹ́ rẹ tàbí okòwò rẹ yẹn. rẹ lòmí kò ní nǹkan ṣe. Ẹlòmíì ò ní nǹkan kan ṣe. alamí ló máa ń ṣe kiri. Ẹlòmíì wọ́n ṣáà ti fi ṣáṣà mọ àmọ́ ṣe sọ lọ́wọ́ máa ṣalamí kiri ni. wo gbogbo ibi tí wọ́n sọ̀rọ̀ ẹ dé. Gbogbo ibikíbi tí wọ́n sọ̀rọ̀ rẹ síbi dé. wọ́n lò ní jèrè níbi Tán ní òní jẹ́ ni òní jèrè ibi iṣẹ́ yẹn. tí bẹ̀rẹ̀ sí ní jèrè. Látòní lọ. Màlíkà ni o ti bẹ̀rẹ̀ sí ní jèrè lórúkọ Jésù. Wọ́n ní o ti bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí lórúkọ Jésù. wá wo gbogbo etí tó gbọ́rọ̀ lẹ́nu mi. Gbogbo etí táwọn gbọ́rọ̀ yìí tàbí ojú tó ń wo Màlíkà tó sì fi etí rẹ̀ gbọ́. tó lóun tún fẹ́ lọ di ọ̀rọ̀ yìí mọ́. Tó wọ́n ní òun tún fẹ́ lọ dì ọ́. etí rẹ̀ máa di. Etí ẹ̀yẹ́ máa di lórúkọ Jésù. rẹ̀ máa di. Inú rẹ̀ máa di. lẹ́nu tó fẹ́ fi sọ̀rọ̀ yẹn ó máa di. Ẹnu tó wọ́n fẹ́ lọ máa fi sọ̀rọ̀ ibi yẹn, ẹnu yẹn ọ̀run ya á lòdì. A lè ṣàmì mọ́. wà ní stroke ni mo fẹ́ sọ. Wọ́n wá ní ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́nu Màlíkà yìí àti dáwọ́ dúró ti wà nípò stroke ni. Agbára jíde Jésù. wọ́n á sẹ́ló sẹ́lí wọn sọ kó má di. sẹ́lí á sẹ́lí. lẹ́nu stroke tí wọ́n gbé wẹ ní ẹni mo fẹ́ sọ ní. Ẹ̀mí stroke yẹn tó ti rọ́ lápá rọ́ lẹ́sẹ̀ yẹn. mo sọ pẹ̀lú àjíǹde Ọlọ́run. Màlíkà sọ pẹ̀lú agbára jíde Jésù. ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí Pẹ̀lú ẹ̀jẹ̀ iyebíye tó ta sílẹ̀ lórí òkè Káfárì. ó lọ darapọ̀ mọ́ ẹni. Ó dára pẹ̀lú Jésù. Ní wákàtí tó ń gbóhùn Màlíkà lórí ìtẹ́ yìí. orí wíṣì àti ojú ẹ̀ Lórí wíṣẹ̀ tá a dá ọjọ́ kó sí yẹn bàbá màmá. Ó yẹ dìde lórúkọ Jésù. bá ń ṣe kó wa lókun ní kí àṣẹ yìí kó má ṣe. tó bá jẹ́ ìkú gbogbo ọmọ aráyé Tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù kú fún gbogbo aráyé. ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí Ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Káfárì.
control brain ẹ, you have mental disorder. Ọwọ́ agbára Ọlọ́run kọjá lọ báyẹn. Gbogbo owó yẹn ó yẹ kó dòkó. Lórúkọ Jésù. Yes. Yes. Ẹni tó bá ti lárùn ọpọlọ ẹ̀mí odidi kan ni ó mọ kọ̀ǹtró ayé ẹ̀. Lórúkọ Jésù Kristi. Ìwọ odidi ẹ̀mí yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu màlẹ́kà Ọlọ́run ọ̀gá ògo yìí. Ìwọ ẹ̀mí gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi. Ìwọ odi àti odi ẹ̀mí yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi. Lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ Jésù. Ó yá dé ẹ̀yin padà lórúkọ Jésù. Nínú àgọ́ tó ti ṣiṣẹ́ yẹn. Ó yá dé ẹ̀yin lórúkọ Jésù. Àwọn màláíkà onídàá iná o. Mẹ̀zúàbà. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí. Ó yá ọ̀nà ṣiṣẹ́ lẹ́yìn lórúkọ Jésù. Lẹ́mi odidi ẹ̀lú pa. Òdì àti òdì ẹ̀mí yẹn, ó yá ẹ̀lú pa lórúkọ Jésù. Màláíkà ló ń kúrò ní gbogbo ibẹ̀ yẹn. Ọ̀gbẹ́ni tó ní ìjú ni wọ́n fẹ́ sọ. Ìwọ ní fibroid tá a pè ní ìjú ni. Kò yé bó ṣe débẹ̀. Kò tiẹ̀ yí ọmọ. Ẹlòmíì gan nǹkan máa ń rìn nínú ẹ̀. Ẹlòmíì kan rìn nínú ẹ̀ ni. Wá yé. Kò yé. Lọ́wọ́ tó gbé nǹkan yẹn sínú. Ọwọ́ kọ́wọ́ tó gbé fibroid yẹn sínú rẹ. Ó fún yín láfúnjẹ láti. Èyí tó fún ọ ní àfúnjẹ látọjú oorun. Lórúkọ Jésù. Ìwọ tiẹ̀ ti náwó gan-an. O mọ bó ṣe fẹ́ gbé gbà mọ́. Ẹ̀lẹ́bà. Irú ọwọ́ tó gbé nǹkan sínú. Ọwọ́ kọ́wọ́ tó gbé okó sínú rẹ yẹn. Ohun tó wà nínú ẹ yẹn. Ó yá lọ yẹ ọmọ gbẹ lórúkọ. Lọ tọ́ mọ́ ìtọ̀ lórúkọ Jésù. Lọ yá pẹ̀lú ìgbẹ́ lórúkọ Jésù. Ìwọ tiẹ̀ ní wárápá ni. Tó máa ń gbé ọ sọ́lẹ̀ lójoojúmọ́. Michael onídàáná o. Ó yá kọjá lọ síbẹ̀. Ẹ̀mí tó ń gbé sọ́lẹ̀ lójoojúmọ́ yẹn. Irú ẹ̀mí bẹ̀ Michael oníná o. Ó yá lórúkọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ti kọ application lọ síbi iṣẹ́ kan sí kejì. Ẹ lọ máa gbé ìsí ayọ̀ lórúkọ Jésù. Kẹ́sì wá gbégbá ọpẹ́. Gbogbo àgbègbè yìí màlẹ́kà náà wọ́n yà á sí bíbá. Orígun mẹ́rẹ̀ẹ̀rin etí tó gbọ́ màlẹ́kà yìí. Òun ti lọ yabẹ̀ sí nínú. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní ọmọ wẹ́wẹ́ dání ẹni bẹ́bí. Ẹ ò ní fọwọ́ ní àwọn ọmọ yẹn sí lórúkọ Jésù. Àwọn ọmọ tí wọ́n ti rò pé àkókò àti ìrìn wọn pé wọ́n fẹ́ gbẹ̀sẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní wọ́n yí ibi yẹn kúrò lórí. Ó ní ibi yíbi kabi káwọ̀là. Ó ká ibi yẹn lọ́wọ́ yẹn. Wọ́n ò ní rí wọn mú.
tàbí níbí báyìí ẹja tẹ́wọ́ wa síwájú ká sì dìde dúró lórí ẹsẹ̀ wa. Ẹ máa ṣàmì o. Wọ́n ní àwọn alájọ́ kàrọ̀tà wa. Ẹja ṣàmì yẹn dáadáa. Màlẹ́kà ní ṣe agbọ́n nǹkan tó ń sọ fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ̀ntrátọ̀. Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra gidi gan. Tẹ́ ẹ bá ń lọ sẹ́ni side àbẹ́ni ibi iṣẹ́ ẹ ṣọ́ra gidi. Kí wọ́n má lọ ti ibi ilẹ̀ mú yín o. Gbogbo kọ̀ntrátọ̀ tó ń gbọ́ màlẹ́kà yìí. Wọ́n ní kẹ́ ẹ máa sọ wípé ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kí wọ́n má ṣe fi ilẹ̀ mú mi. Kí wọ́n má ṣe gbé òkú mi wálé lójijì. Tàbí ìwọ tí ẹ̀ jẹ́ àwọn abúlé ṣòwò, ìwọ ń ta yẹ̀pẹ̀, àwọn tí tírélà tó máa àwọn tipa tó máa ń ta yẹ̀pẹ̀ yẹn. Sọ pé ìwọ ilẹ̀ yìí, o ò ní mú mi o. O ò ní gba ìjẹ mi. Ìwọ tí ẹ̀ wá jẹ́ tanker driver. Bóyá ò ń kó òkúta kwárì ni o, tàbí ò ń ṣe epo rọ̀bìrọ̀bì. Sọ pé mọ́tò tí mò ń wà kò ní la iná lójijì. Bẹ́ẹ̀ rọ̀tá ò ní ṣe lórí mi o. Bí n bá ṣe lọ láyọ̀ bẹ́ẹ̀ ní padà wálé láyọ̀ lórúkọ Jésù. Pé bísínẹ́sì mi ò ní dojúrú. Bísínẹ́sì mi ò ní dojúrú. Ìròyìn ayọ̀ ni wọ́n máa dún lórí mi o. Ìròyìn ìbànújẹ́ kò ní dún láéláé. Àfi kọ́ máa gbọ́ ìròyìn ayọ̀ lórí mi. Ẹ tẹ́wọ́ báyìí kẹ́ máa ṣàmì, màlẹ́kà ti fẹ́ padà. Àmín. Àwọn táwa lọ́nà ẹja máa ṣàmì. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Wọ́n ti dè wá lámùrè agbára. Àmín Jésù. Ògo tó ti ń tàn yìí pẹ̀lú ìmọ́lẹ̀ láyìí. Kò ní gbòkú lójijì. Ọwọ́ ibi tí ọwọ́ agbára àjíǹde màláìkà yìí ti ká kúrò. Tàbí ẹnikẹ́ni tí òwò alátakùn ṣiṣẹ́ fún. Ọwọ́ iná agbára lọ́rùn tó. Ẹ lọ máa làlùyọ o. Àwọ̀ ìpọ́njú tí wọ́n gbé wọ̀ ọ́, ọ̀run yá dáadáa. A ó ṣàmì nígbà méje, Jésù Olúwa wa. Àmín, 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 àmín o. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù ká jókòó. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ dáadáa. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ dáadáa. Màlẹ́kà ní pé kí hallelujah yẹn kó jẹ́ 21 fún ọba jùnilọ. Tàbá ti ké tó ń gbẹ̀yà sọ pé hallelujah fún ọba jùlọ. 1, 2, 3 go! Ó kéré! Ó kéré! Ó kéré! A lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Hallelujah! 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 Hallelujah!